Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Olódùmarè. Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè. Ẹ̀yin Olúwa. Gbogbo ipòkípò tí ènìyàn bá wà nínú ayé rẹ̀, ó gbọ́dọ̀ máa yin Ọlọ́run. Nítorí wípé ipò yòówù kí o wà, o sì tún sàn ju àwọn kan lọ. Ẹ jẹ́ ká máa wo àwọn tá a jù lọ o. Káyé máa wo àwọn tó jù wá lọ. Àjùlọ ò lópin. Ìwọ jù mí lọ, èmi jù ọ́ lọ. Bẹ́ẹ̀ ni a fi ń gbélé ayé. Ẹgbẹgbẹ̀rún èèyàn ni mo mà jù lọ. Ẹgbẹgbẹ̀rún èèyàn ló jù mí lọ. Mo fẹ́ kó gbà wípé ipòkípò tó o bá ń bá ara rẹ, bí ojúmọ́ bá ti mọ́, máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹnìkan wá gbọ́ mi ní àṣálẹ́ yìí. Ní orúkọ Olúwa, ipò tó o bá wà tí ò bá tẹ́ Ọlọ́run, Ọlọ́run yóò yín ìgbà padà fún ọ. Ìgbà rere yóò jẹ́ tìtì rẹ. O ò ní ṣe ẹrú kó tó jẹun. O ò ní ṣe bárà kó tó jẹun. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé bọ́n wọn bá tọrọ wọn ò ní jẹ. Bọ́n béèrè wọn ò lè rí mu. Ọlọ́run ò sì ṣe tiẹ̀ bí ó yẹ kó máa dúpẹ́. Mo wá ń gba aládùúrà fún ọ. Tó bá ṣe pé lórí condition ló wà, condition pé kó máa ṣe bárà kó tó jẹun, ọ̀run yín ìgbà náà padà sí rere. Ìgbà ọ̀tún kó dé bá ọ, á dára fún ọ. O ò ní banújẹ́. Lórúkọ Jésù, ayé ò ní gé ọ lulẹ̀. O ò ní parẹ́ máré. Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí ẹ o. Ilé rẹ ò ní dahoro. Ọkàn rẹ ó balẹ̀. Wà á rọ́wọ́ mú. Wà á dẹni gíga. Bó tilẹ̀ wù kí ọ̀tá rẹ pẹ́gbẹ̀rún, kán pẹ́gbẹ̀ta, ìwọ ló máa borí wọn. Lórúkọ Jésù, á dára fún wa. Á ra àánú gbà. Á ra ayọ̀ gbà. Inú wa yóò máa dùn sá. O ò ní banújẹ́. Wọn ò ní rò kó ọmọ wa ká ọ mọ́lé. Ó lẹ́nu ọpẹ́. Ó jíjú ọpẹ́. Ó lọ́kàn ọpẹ́. Gbogbo ìgbà ọpẹ́ kò ní mọ wọn lọ́rọ̀ rẹ o. Ìgbé ayé àlàáfíà la ó sì jọ máa gbé. Jésù Olúwa wa. Àmín. Ẹ bá mi pín gbogbo audio yìí àbí fídíò yìí káàkiri gbogbo àwọn olólùfẹ́ wa. Kékeré àdúrà kan ò sí. Kékeré àdúrà ńlá àdúrà. Òun ló máa ń ṣiṣẹ́ nínú ayé ènìyàn. Bíbélì sọ wípé bí ẹ̀yin bá gbàgbọ́ bí wóró mustadi, ẹ ó pàṣẹ fún òkè kó ṣídìí, yóò dẹ̀ ṣídìí. Jésù máa ń sọ wípé ǹjẹ́ ìwọ gbàgbọ́ bí? Bó bá ti gbàgbọ́, iṣẹ́ àmì ó sì ń farahàn. Iṣẹ́ ìyanu ó sì ń ṣẹlẹ̀ lórúkọ Jésù. Gbogbo àwa tá bá ti gbàgbọ́ nínú àdúrà yìí, mo fẹ́ ká mọ̀ wípé ìyanu ti ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni yóò rí o. Kò yín padà lẹ́ẹ̀kan sí. Ó ti gbà.